send. We are raising something 5B. Like who to ra snacks for Mogoni also. Oh, ọkùnrin ò ṣe trust. Boyfriend ẹ lè ní girlfriend bí márùn-ún yàtọ̀ sí wọn nìkan. So má wá pẹ̀lú you gave me STI, you ṣe kíkan. Ọkùnrin tí mò ń wò yẹn, chronic cheater ló máa jẹ́ nínú marriage. Àṣé gbogbo pé bọ̀bọ̀ yẹn wá náà ìdátajọ wà yẹn. Ó wá fún mi ṣe snacks níbí ni. Heartbeat. Ṣé ni tó gbé gbogbo ilé ayé ẹ̀ lé lórí náà kan ló tún pa ẹlẹ́kùn yìí? So ẹ̀dùn lójú ara ẹ̀ méjèèjì sí. Ẹ fi pẹ́yìn lẹ́sìn àtijọ́ ni. Ṣó mọ̀ pé gbogbo ilé ìbá ti máa ṣẹlẹ̀. Auntie, shock on you. Yeah. Can we start staying with Daddy as one big family? Jola, can you come outside, please? It's very key that I see you. Or can I come inside? It's very important. For what? Auntie, ma binu oremi pẹ̀lú ẹ̀yin koko yin. Wo ìwọ ló mọ̀, tí bá fún ẹ STI, mo fún ẹ náà nìyẹn. Má rojọ́ kiri, idiot. Sẹ́ni tó lè gba kàtà lọ́wọ́ Akiti, kò sẹ́ni tó lè gba ilé bàbá wọn lọ́wọ́ ọmọ. Mo lọ sílé tẹ̀ sọ fún mi, ta ló ń jẹ́ síkú sẹ́yìn tó gbà? Tó fẹ́ dálé yín. Ọmọ Ọlọ́run lè mi ò ń trip fún èṣù, tẹ́ṣù bá ní pákéjì Maria and Jésù. Sẹ́ni tí bá ké sí kájí ní pòso, tó bá kí àgbo tí mò ń sọ yìí, àgbo gírí mọ́sà. Tó bá kí, tó bá kàn tí ń bá gbé débi tẹ́ bá kàn ọ̀rá sí díẹ̀ bẹ́ẹ̀ báyìí, ìjọ mẹ́ta ẹ̀ máa sọ gbogbo kí inú ilé. Òórùn rẹ̀ ọ̀gbà gbogbo àkókò yìí. Mo ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ kó dẹ̀ kúrò wájú mi, ó ń fi mí rìn káàkiri inú ilé. Akim, kí ló fẹ́ kí n sọ? Kí ló fẹ́ gbọ́? Nǹkan tí mo fẹ́ gbọ́ ni pé báwo ló ṣe máa lóyún tó sọ fún mi pé o lóyún. Ẹjọ́ ibo ni kí wọ́n ti bẹ̀rẹ̀? No, tell me, ibo ni kí wọ́n ti bẹ̀rẹ̀? No, sister mi, nǹkan tó mi máa sọ fún mi ni pé kẹ́rù dáadáa o. Think about it very well. Wọ́n lè sọ ní dúró fún mi, ta ló máa sọ ní dúró fún mi. Arẹ́sẹ̀ ti ro ní dúró rẹ, sórí rẹ burú ni. Ẹ má yẹ kẹsẹ̀ ìròyìn ẹ̀rọ jù. Má fi nǹkan sí ọ. Ọ̀gá. Títí mo mú yẹn ti tán. Tí ẹ sílẹ̀ bí ti bá wo. Ó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ bí ti bá wo. Wọ́n tọrọ àbùkù lọ́wọ́ rẹ̀, sórí lọ́wọ́ mi. Mo ti fẹ́ joyè nídìí mú. Ọ̀túnba táyé ṣe mo sì fẹ́ jẹ. Tó ti gbọ́. Ẹ fẹ́ joyè ẹni táyé ń ṣe. Gómìnà mẹ́jọ. Àbábí ti ṣe ìyá ọlọ́mọdé àràbù. Èyí fàyà, eléyìí náà fàyà. Ó lọ fà ó. Àwùjọ jẹ́ wa méjèèjì náà. It will be a pure wickedness. Tẹ́ bá fi bọ̀dá yẹn sílẹ̀. Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo ló sọ yẹn? Ẹjọ́ tó ti mọ̀ mi, àbáyé bá cheated on you. Ṣé wọ́n kùnrin bí pẹ̀lú mi? Irú ìwàkiwà wo náà ìwọ náà wà ń wù yẹn. Tó ṣe lóyún tó lè sọ fọ́kọ ẹ̀ pé o lóyún. Torí kò yé mi. Kí ni ẹ̀ lọ́wọ́ fún mi? Wo ọmọbìnrin yìí, ṣó fẹ́ yà mí ní wèrè ni? lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí ògidàn ó lára láàlọ́ lọ́rọ̀ ó lọ́lọ́rọ̀ lùkọ́ kù sí. ohun ọba bá ṣe lèmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà pa oúnjẹ bàbá jẹ lèmi náà jẹ omi ọba bá mu lèmi náà mu èmi Balógun mi ò ṣe rí fihàn paramọ́lẹ́ mi kọ̀rọ̀ ìwọ̀sí ẹni bá fọwọ́ padà mi lójú o tiẹ̀ ó ta. Makala tán, má bínú tán, má sọ́jú pa, má hùwà ìtọ́, má fòrò yàrá, má fòrò yàrá, má fòrò yàrá, má fòrò yàrá. Akéré kòrò, ìwọ gangan ni, ta ló tó gbé náà wojú ẹkùn. Omi atákéré kò ṣeé fi bọ́jú, òbẹ́ni kọjá fún ọkùn gbogbo lè mú o. Balógun
balógun ajagun náà agbólójújà sẹ́rìsẹ́rì òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí òkìdán ó lára láàlọ́ lọ́rùn ó lọ́lọ́rùn lùkọ́gùsì ajagun náà ẹni àná má dégbò balógun dégbò banúgbò jẹ́ ẹni àná má dandan ajagun náà dandan ó fọdàn hàn ya pẹrẹpẹrẹ bí aṣọ òkìlèkílé àtọ́jú olóbì kílé ó rárá gbọ́ fàbí òkìrì wọ́n ta lánàá kò mú wọ́n ta ń jẹta kò mú wọ́n ta lónìí kò mú ṣèbí wọ́n lọ́mọ obìnrin tí ń pọ̀jọ́ ikú dá. Ohun bàbá ṣe lèmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà pa oúnjẹ bàbá jẹ lèmi náà jẹ omi bàbá mu lèmi náà mu èmi balógun mi ò ṣe rí fihàn paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ ìwọ̀sí ẹni bá fọwọ́ padà mi lójú tiẹ̀ ó ta màkàlà tán má bínú tán má sánjú pa má hùwà ìta ó má fòrò yàrá má fòrò yàrá má fòrò yàrá má fòrò yàrá èmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà pa oúnjẹ bàbá jẹ lèmi náà jẹ omi bàbá mu lèmi náà mu èmi balógun mi ò ṣe rí fihàn paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ ìwọ̀sí ẹni bá fọwọ́. ta ni ẹ. ẹ lè fẹ́ ẹ̀dùn báwọn kí lẹ fẹ́. láti ibo. ẹbìlà tánu ta ló béèrè kí ló fẹ́. wọ́n ti ẹ̀ gan bọ́ọ̀ tí ẹ̀ bẹ̀rù gbogbo nǹkan bọ́ọ̀ tí ẹ̀ bẹ̀rù eléyìí èmi náà ni kí ló fẹ́. bàbá ẹ sọ̀rọ̀ kí lẹ wá ṣe kí lẹ fẹ́. inú lọ sọ̀rọ̀ dáadáa ọ̀gá yín mo fẹ́ rí. bàbá wa ò sí nílé. mo fẹ́ sórí ibú láyè rẹ̀ balógun kọ́ mò ń wò lọ́ọ̀kan yìí àbí kò fẹ́ dáa fún ọ ni. balógun ò sí nílé. ọ̀ sí nílé. ṣé òun ló ní kẹ́ lóhùn ò sí nílé ni àbórí yín burú ni. ẹnu bàbá yìí máa gbọ̀rọ̀ kẹ. dákun balógun. ẹ̀yin ẹdùn máa ń jà wọn bá yín sọ ẹsìn súnmọ́ dáì bá yín náà tù. lóògùn ọ̀fẹ́ o. balógun ìwọ mo wá rí àìtẹ yín káká fọwọ́ bò onílùú òsì ní fẹ́ kílùú òun ó tú bó bá wọn àjòjì ó lè ní kílùú ó tú ṣùgbọ́n ẹni tó nílùú tó mọ́ kò ní fẹ́ kówó ìwà rádaràdà táwọn ọmọ rẹ̀ ń wù nínú ìlú yìí ó ti pọ̀ ju o wọn á kàn wọnú ọjà wọn á kọjá bó ṣe wù wọn wọn á tún lọ jà alẹ́ wọn á tún jà wọn lólè ń bẹ̀ wọn láyà kan tiẹ̀ wàá gbà wọ́n náà mọ ní wọn kún lọ fún kábíyèsí o ó pọ̀ ju tán kó wá fún wọn lọ kí ló dé ṣé wọn lọ́kọ̀ ṣe balógun lẹ́yìn ni bẹ́ẹ̀ náà kẹ̀ ọmọ tó bí inú irun náà oúnjẹ ayé rẹ̀ máa bọ́ ba kú gbogbo obìnrin tó bá ti kì mọ́lẹ̀ báyìí bí ti ń wọ̀n ló ṣe ń ti wọ́n dákun wọ́n jẹ́ kí irú òṣèlè mọ̀ èmi wá sọ̀kì lọ gbẹ̀yìn fún ọ ní tí o mọ̀ pé àwọn lè fún ọ ní iná ni àjòjì ibo nílẹ̀ jùlẹ̀ bó o bá tún wá jẹ́ kí irú ẹ̀ ó tún ṣẹlẹ̀ á tún wọn lè fún ọ lókè rere lọ ọ kọjá kó láàrin. bàbá ẹ dákẹ́ nu yín ọ̀rọ̀ tẹ́ sọ ti ń pọ̀ jù. níwájú ìtani àti ìtani àbí nǹkan ṣe ọ. ẹ filẹ̀ ìsọ̀rọ̀ ní gbèsè wọ́n ní fẹnumẹ́nu fètèmètè adífáfín wọ̀ ọ̀fà àlàbá tó rí òun rí òkú gbẹ lórí obì ẹnu rẹ ọ̀fà ọlásìrí alóhùn kò ti bọ́ sá ọ lẹ́sìn ọjẹ́ màálù olópin ọbẹ̀ lónìí o ti dópin ẹran jíjẹ ní báyìí ọ lọ́nu ilé rẹ fún ara rẹ ní kò fẹ́ náà rẹ kò jọ pa ọ̀yà àfẹ́rà wèrè mọ̀ ń ṣe léyìí. máa lọ bẹ́ẹ̀ ọ̀yà máa lọ. yóò lọ lé lọ kú. máa lọ bẹ́ẹ̀. yíyan wa ni kíni iná furu afájá hó àlọ́ àṣejù bàbá ojó mò ń jẹ́. ẹ filẹ̀. gbéra ńlẹ̀ ọkùnrin iléyá sọ́tàn. ẹ filẹ̀. ó ti kékeré lọ́ọ̀rì gbé kú jẹ lóye bọ́ra bọ́ ọba délé kó kíní tó ọba dọ́nà kó bèrè ọ̀nà ó di gbére ó di tèrè nà kó. lóògùn ọ̀fẹ́ o. máa bọ̀ ní ìdí ẹ̀ máa bọ̀. ayé ò díẹ̀ ní. ó kó ọ̀fọ̀ lé wọ́n o. má bínú tán má sánjú pa má hùwà ìta má fòrò yàrá má fòrò yàrá má fòrò yàrá má fòrò yàrá. ṣe tí ń ṣe kí wọ́n rí kí wọ́n lọ rè dáná.
Àṣàbí mi. Wálé mi. Mo sì ní sáré ṣe tí ń ṣe kí n wá lọ rí dáná dè yín ni o. Bó ni? Àṣàbí mi. Wálé. Nǹkan kan gbé mi mú. Tí o sì ìyàn àti ta ni. Kí náà sì ń gbé mi mú. Ta ní dání bí inú ìyàn àti ta ni. Inú wa sọ pé ṣe mí. Àṣàbí, mo fẹ́ gbà. Èmi ilẹ̀ dàbí jẹ́ onímọ̀ náà ikú bíi tìbò. Tẹ́ni tó bá fẹ́ kún lóhùn òkú. Mo fẹ́ kọ́lé mo gbọ́ mo fẹ́ ra ni mo fẹ́ ṣe olóde wo ni mo fẹ́ kú. Mo fọwọ́dà sí ẹyẹ ẹgbẹ́ ń gbọ́ràn jọ. Àṣàbí, ikú mi kú. Ewo lẹ́ ń sọ ẹgbẹ́ ń gbọ́ràn bá lè mi wo ni kó wùyìn kú ikú wùyìn kú kí lẹ́ ń sọ lẹ́nu sí òdì. Ẹgbẹ́ ń gbọ́ràn jọ. Àṣàbí, mú àwọn mi. Ẹ fẹ́ kú. Àṣàbí. Ẹ jẹ́ ń gbọ́rọ̀ ẹ fẹ́ kú kò lẹ́sìn ráwàdà káwàdà fẹ́ ń dá. Baálé mi. Èmi lè ń dánwò. Baálé mi. Baálé mi. Baálé mi. Lágbẹ́lẹ́. Orí mi ẹlẹ́dàá mi ò kẹ́rí pé. Baálé mi wọ́n fèsì ẹ máa ń fọwọ́ dá sí yẹ̀yẹ́ baálé mi. Ọlọ́run ó lọ́lọ́run olùkọ́ gùsì ajagunà ẹni àná má dégbò balógun dégbò balógun jẹ́ ẹni àná má dandan ajagunà dandan ó fọdàn hàn ya pẹrẹpẹrẹ bí aṣọ òkìlẹ̀kílẹ̀ àtọ́jú olóbì ìkílẹ̀ ó rárá gbọ́ fàbí òkìrì wọ́n dá lánàá. Ẹsẹ̀ rí àwọn ọ̀dọ́ ìlú wọ́n ti sí pàpà o wọ́n lòun bọ̀ wá sí bíbáyà wọ́n wà jàyà yín irú. Àwọn ọ̀dọ́ ìlú. Ẹ̀wọ̀ máa bọ̀. Ẹ dákun torí tọlọ́run ẹ má jẹ́ kó mọ̀ pé mo sọ fún yín o ẹ dákun níbo ni kí farapamọ́ sí. wà á kí ló dé kí ni ṣe yín kí lẹ fẹ́. Ẹ̀gọ́ ni ẹ̀gọ́ ẹfẹrun ọra ibo ló ti jẹ́ náà lókun lọ́rùn rẹ̀. Adúmọ̀ kò ní dá fún wa. Kóró àmì àpínì. Ó yẹ kó mo bẹ̀rù gbọ́ ni. Àní ẹ. Ọ̀hún mi lára ni. Wọlé ẹ̀pẹ́ ọba yìí kéde olórí ikú tí ọmọ rẹ̀ tó ṣe àìdá sí mi ẹ wà pé jáde. Níṣẹ́ ló rò pé ọmọ bẹ̀rù torí ìbọn títí ra lẹ̀ ń. Ẹgbẹ́ gbogbo ọ̀bọ tẹ́ kó dá látògbò ẹ̀yà àtẹ̀gá yín. Kò jẹ mọ́ rárá dídí rẹ̀ òfútù fẹ́. Bẹ́ẹ̀ni nígbà kan náà wà lóyún tí ìwà kọ́rí ẹsẹ̀ wá lẹ́lẹ̀ náà. Àwọn òde kí ni? Àwọn ọgbà. Bọ́lá ọ̀sẹ̀ kí ni? Àgbà. Àmọ́ àgbà púpọ̀ ní ẹjọ́ ọ̀gá. Bẹ́ẹ̀ni sọ. Ó dàkúta sí alára. Ẹ lẹ́wọ̀ bàbá. Wọ́n ní lẹ́nu kó sọ lọ́kọ̀ọ̀bà lánàá ọ̀rọ̀. Ọmọ nàyàn wọ́n ní kó sọ yẹn lọ́kọ̀ọ̀bà lẹ́nu ọba. Wọ́n mi wò. Ọmọ rẹ̀ dá lóró. Ọmọ rẹ̀ ojú kẹrẹ́ mi. Tí mo fi ṣèkejì ara mi. Àbúrò mi. Mo wá gbéra pa. Ó dọ̀dọ̀ ọba. Ọmọ náà tí wọ́n sọ fún mi pé ẹni pẹ̀lú wọn ọ̀rẹ́ ni yín. Ẹ bá wá fi ọwọ́ ọlá ẹ fẹ́ fi rẹ́ ń jẹ. Láì sọ bẹ́ẹ̀ díẹ̀. Ọmọ èèyàn láì sọ bẹ́ẹ̀ díẹ̀. Sáàgbà ni. Sáàgbà. Akẹ́rẹ́ kòrò láàdá o. Ẹ dúró bẹ́ẹ̀ kékeré akàn ojo ní ṣe àgbà kan tójo ní ṣe bọ́pà bá débi ìrùjìrì níbo ẹ̀dá yẹwọ́ yẹn. Ẹ̀yin náà ẹ ṣìbọn irun ṣé wọ́n kọrin dé yìí. Bẹ́ẹ̀ ni bàbá wọn. Ó múlù lẹ́yìn. Orin lẹ́kọ̀dé àìmúlù lẹ́yìn yín yóò jẹ́ jójó ẹlẹ́yà tí ò lè sí ẹ bẹ̀rẹ̀ sí ní jó títí dìgbà tó yẹ lọ sí láì rí ọ̀yà. Óyá jíjó yà káwó jági ní ẹsẹ̀ méjèèjì jíjó yà káwó jíjó ẹgbẹ́rì jíjó yà káwó jági ní ẹsẹ̀ méjèèjì jíjó yà káwó jíjó yà káwó jági ní ẹsẹ̀ méjèèjì jíjó
Èmi Balogun mi ò ṣe rí fihàn paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ ìwọ̀sí ẹni bá fọwọ́ padà mi lójú tiẹ̀ ó ta máa kálá tán máa bínú tán máa sánjú pa máa hùwà ìta ó máa fòròyàrò máa fòròyàrò. wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe mí inú mi dùn. ajagunna àbí kéèyàn tó wò sùnsùn kó pé ìwọ náà lọ rí kọ́ àfẹ́ tiẹ̀ síbẹ̀ o máa ṣàdarí náà báyìí lórí àórí ńlá ni o. ajagunna ọ̀rẹ́ ni kí ni ọ̀rẹ́ ò lè ṣe fọ́rẹ̀ẹ́ yọ wà bẹ́ẹ̀ kí wọ́n mọ̀ lo agbára tiẹ̀ lọ́hùn-ún kí náà mọ̀ lo tèmi ní. wọ́n wá ní ajá ò gbọ́dọ̀ gbàgbé lórí bágùtàn ò sì gbọ́dọ̀ gbàgbé iléèrí àgùntàn tó bá kọ èrè ilé igi ní ọ̀jẹ̀ èmi náà ní orí díẹ̀ tí mo ṣe fún kábíyèsí ẹ wo àdó tẹ́ ń wò lọ mi àdó àjogún bá lọ́wọ́ bàbá ńlá bàbá mi bó ṣe wà yìí bàbá ńlá bàbá mi ló ní ikú soró ikú soró ọ̀wẹ̀rẹ̀ arọ́wọ́dáná ògún òun ló ní ìjàngbọ̀n ọmọ àpapọ̀ ẹ̀fọn ìyàwó bàbá mi àjẹni ìyá bàbá mi àjẹni ìyá tó bí mi gan àjẹni lẹ́ẹ̀ máa rí tí mo máa pera mi ní ṣèdí wọn lé kóògùn sí ọmọ àjẹ́. díẹ̀ ẹ wá aráàdó yìí. téèyàn bá sọlù òkè òkè ó dèrò o téèyàn bá lóògùn bí àrùn ìmọ̀jà tí ẹ bá fi ìbínú fi àdó ìlú olúwa rẹ̀ ọ̀dọ̀bẹ̀ lẹ́jọ́ náà àdó agbára ni kábíyèsí mo yọ̀ǹda ẹ̀ fún yín kí n fi mọ rírì orí tẹ́yìn náà sí fún mi. ajagunna kábíyèsí ó ṣe mo dúpẹ́ ìfẹ́ tó ní sí mi lójú ọ̀nà owó orú nǹkan báyìí sí mi àmọ́ mi ò nílò rẹ̀ ojú lèmi ń ọ̀bẹ nìkan ṣọ̀tá wọn mẹ́tí ń bá mi ṣọ̀tá àmì mi ọ̀bẹ nìkan ṣọ̀tá irú ètò ògbé wáyé ní ìsìn mo dúpẹ́ o àmọ́ mi ò nílò rẹ̀. tí ọmọkùnrin ò tó o lẹ́yìn ọba bínú èèyàn tí wọ́n bá ń bínú yín kọ́. kò sẹ́ni tí ó bínú mi àfẹ́ tí ọba jẹ̀bi elédùà. ẹyọ bí bá ń bẹ lọ yín jọ bá gbogbo dé. ẹnikẹ́ni tó bá bínú yín jọ mi ké bá dárí sorúurú òkú ni wọ́n ti rúkú ẹ̀ bọ̀. ẹ gbà á ẹ̀yìn mi láwo iṣẹ́ tí mo fún yín abẹ́ fojú kéré ẹ̀ ni. àmọ́ èmi ò nílò rẹ o àwọn wọn gbà lọ́wọ́ rẹ torí ìfẹ́ tó o ní sí mi lójú ọ̀nà ọwọ́ rẹ sí ẹ̀yẹ̀ gbà. ṣé mo lè fọwọ́ kò sọ ọwọ́ bẹ́ẹ̀ lè fi gbà kábíyèsí. èyí ẹ má fojú kékeré. wọ́n fojú kékeré wọ́n fi síbi tọ́ dà àmọ́ èmi ò nílò rẹ. ọ̀dà àmọ́ kọ́ wá dàbí pé ọ̀rẹ́ wá fún ọ̀rẹ́ rẹ̀ ní nǹkan kọ̀ wá gbà lọ́wọ́ rẹ̀ kódà ó ṣe. ẹ sáàmì lọ torí òní kan torí ọ̀la. yóò dà fún ọ. olójújà ṣẹ̀ṣẹ̀ yàgùnà. òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí òkìdán ó lára láàlọ́ lọ́rọ̀ ó lọ́lọ́rọ̀ lùpọ̀ kù sí. ohun ọba bá ṣe lèmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà pa oúnjẹ bàbá jẹ lèmi náà jẹ omi ọba bá mú lèmi. tó ń regbé bá regbé tó ń regbé bá regbè ṣùgbọ́n ní nǹkan tó ti bàjẹ́ kó lásùnṣe ni. ìjíwò mi ẹjọ́ àwọn alálẹ̀ kan níṣe ni àbá bí adániwáyé pé kí ló rí torí wá dá mi sínú ìlú wa yìí bá tí mo rí gbogbo ilé. ojú tó gún régé lẹ́nu yóò padà wá rúnjọ tó bá di ọ̀la. kò mọ̀ sígbà tójú òní wá rúnjọ tó dìgbà tí Balógun bá ti wá pa wá tán gbogbo ìgbà tó bá pa wá tán báyìí ọjọ́ ìlójú ò wá ní rúnjọ àbí kí là ń sọ. ṣé wàá ní ṣe kankan sí i. kí la fẹ́ ṣe sí. káwá dúró kan pa wá tán jù. tó bá wá rí bẹ́ẹ̀
àwa náà mọ̀ pìtàn yìí pé àkísà ti lò gbàrí kẹsẹ́ pàrọ̀ náà sógeri àbí. èmi Balógun mi ò ṣe rí fihàn paramọ́lẹ́ mi kọ̀rọ̀ ìwọ̀sí ẹni bá fọwọ́ padà mi lójú tiẹ̀ ó ta máa kálá tán máa bínú tán máa sọ́jú pa máa hùwà ìta ó máa fòrò yàrá máa fòrò yàrá. Ọba lọ́la kọ́ ni sórí kìíní tí mo mú dání ó sì yẹ kí bàbá rẹ̀ fún ọ ti bẹ́ẹ̀ nígbà mo rí pé kò fún ọ ni mo jí múnú àpò ògùn bàbá rẹ̀ níwà fi lé ọ lọ́wọ́ báyìí sórí nípa ọ̀rọ̀ ọmọ Balógun tó sọ fún mi ìjọsìn tí mo sì bí ẹni pé mi ò mọ̀ mo kúkú mọ ohun tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n mo fi gbọ́ ṣaláìgbọ́ ni gbà ó mọ̀ fi sára ní gbogbo ìgbà má jókòó lára rẹ̀ nígbà kọ̀ọ̀kan tó bá rẹ̀ ní tó bá sí ọ tó bá dàbí kó bá fẹ́ fìyà jẹ ọ́ ìwọ fi dá sẹ́ríyà fún ìwọ sáà fi gba ọ̀run làlà kò sí wàhálà torí pé ọba ó ba lóhun gbogbo tí ọba pé méjì nínú ìlú yìí tó bá ṣe ohun tí ò dáa nílùú síbi inú ààfin náà ni ó kó wá àbí ẹ ó parí kò sí wàhálà. ìyá ìpè bí wọ́n bá sẹ́ni kí n fi. tó bá sí ọ fi lù ẹni tó bá kọjá ìyá ara rẹ̀ sí dá sẹ́ríyà fún ìṣẹ́ni tó bì í. Kí wá lè rọra. Fẹ̀rọ rẹ̀ lẹ́wọ̀n èmi mọ̀ kankan ń pa ẹ̀rọ rẹ̀ ẹni tó bá sì ọ̀ fi dá sẹ̀ríyà fún sọ gbọ́ tèmi ni. máa fòrò yàrá máa fòrò yàrá akéré kòrò ìwọ gangan ni ta ló tó gbé náà wojú ẹkùn omi atákéré kò ṣeé fi bọ́jú òbẹ́ni kọjá fọwọ́kùn gbogbo lè mú o. Kábíyèsí ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ yìí tá a bá ní kí wèrè ṣòkú ìyá rẹ̀ yóò sùn jẹ ni. ẹ wo gálẹ́gálẹ́ Balógun ti pọ̀jù. agbára kábíyèsí gbélé Balógun lọ́wọ́ ó ti pọ̀jù kó bọ́ lè yẹ tó kó ti bàbá kó má lálà ó ti pọ̀jù. bí ti ń rí rèé o bí ti ń bẹ̀rẹ̀ rèé o bá a bá sì láàsùgùn kà mọ́ ẹni tí ó jẹ́wọ́ ó béèrè o. ta ni. Balógun. nǹkan ṣe ẹ́ ló wá gbẹ̀rẹ̀ ẹ̀bí tí ń bẹ̀rẹ̀ rẹ bàbá náà ṣògùn kan sọ̀rọ̀ ni òsín sọ yìí. Ìyálóde. wọ́n lè wà láàfin wàá máa lé fùrù kọ́kọ́ ogun wàá máa sọ pé onógun ọba nógun òṣè wòran díẹ̀ ní Balógun tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ pé tó bá rí Balógun àmọ́ bó ti máa ń ṣe. Ìyálóde ẹ̀sìn mẹ́dọ̀ ẹ wo bí gbogbo ohun tí mo jogún lọ́wọ́ àwọn bàbá mi sì ń bẹ lágbára mi o kábíyèsí ní kẹ́ni lọ́wọ́ kọ́ èmi sí Balógun bí bá sọ wọn àbí Balógun àbí kẹ́ ẹ porúkọ lórí burúkọ wa rẹ bí ó bá tiẹ̀ wá fọlá diyọ ṣé bí ti kábíyèsí ló yẹ kó lọ ṣé bí yóò mọ obìnrin kan láàfin yóò mú wá kábíyèsí ó ṣàdúrà fún ni ó ṣe já ẹyin kan náà lòun àti kábíyèsí fẹ́ mọ pé jẹ. yóò sì hà lọ fún ni yóò hà lọ fún yóò dànù. kò sí jẹ́ ká yànnà náà ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ìtò sọgbẹ̀yìn kò dáa lóòótọ́ bó ma kábíyèsí bá pẹ́ ń jẹ ẹ̀yin ò hà lọ fún yóò pa lórí. àmọ́ ìṣòro kọ́ mú níwájú gbogbo alámọ̀ yìí pé oyè tó kàn dílé yín àràgbà àti ìfi ọ̀jẹ̀ sórí kíkà tó tọ́lọ̀ fún wa ogun arẹmọ ò ní ẹ bá lóògùn ibi arẹmọ láti mọ ọmọ rẹ ṣàárẹ̀ láti ọ̀dọ̀ mi ló wá èmi fúnra mi ò tó wojú Balógun. àtùpọ̀ orídìí ara ẹ̀ ni. ẹ wájà abara lẹ o ẹjá tó tọrọ fún wa. àṣà tí Balógun ń dá ni wípé kéèrè fọn kọmọ ẹ sí fọn. kò sì ṣeé ṣe. Balógun ló ràn wá lọ́wọ́ kó ìṣọmọ rẹ o. ibi tí mò ń lọ gan olóde o. torí kékeré báyìí láti gbọ́dọ̀ pẹ kárùkù tó bá dàgbà ẹbọ ni o. ẹbọ ni o ibi tí mo fẹ́ kó sọ̀rọ̀ dé náà ló sọ̀rọ̀ dé hùn kábíyèsí ni kábíyèsí ló fún Balógun láyé jíjẹ nígbà tí kábíyèsí ń sọ wípé gbogbo òṣàkọlẹ̀ tán bá gbé wá sí ààfin àwọn jọ máa pín méjì ni ìgbà yẹn lòun náà ti rí rẹ̀ pé òun náà ti dààfin tó bá yẹ pé kábíyèsí wá pàṣẹ báyìí kó sọ wípé ìṣàkọlẹ̀ o kó má lọ sọ́dọ̀ Balógun mọ́. kó dúró àkókò nǹkan wá mọ̀ pé Balógun nìkan so lókù. ìgbà náà ni kábíyèsí ṣẹ̀ṣẹ̀ máa mọ nǹkan tá à ń wí. àṣẹ lọ bá tiẹ̀. ẹyọ bá kọ́ ìdábàá kí kábíyèsí pàṣẹ. ẹ̀yin ìlú mu yẹ. kábíyèsí o. wọn kì í yé o. kábíyèsí o. ẹ̀kọ́ àtòtò nu gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ ni mò ń gbọ́ tí n bá ní òye mi ara mi ni mò ń tàn. ẹ pàṣẹ. àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀tún ìwọ́kọ̀ yìí
ìlú gangan ni o. Ojú tó kọsẹ́ nìkan. Ojú tó kọsẹ́ nìkan. Ẹ̀yin lọ kọsẹ́ lómi. Tèmi mọ̀ yé mi. Ìlú mo yè. Tèmi yé mi. Ọ̀rọ̀ kábíyèsí yé mi. Wọ́n tó bá kọjú sí i. Kóòtà. Wà kọ́ ìṣe. Kóòtà. Wà pọ̀ nìkan. Balogun ajagun náà agbólójújà sẹ́rìsẹ́rì òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí ògidàn ó lára láàlọ́ lọ́rùn ó lọ́lọ́rùn lùkọ́ gùsì ajagun náà ẹni àná má dégbò balógun dégbò banúgbò jẹ́ ẹni àná má dọ̀dàn ajagun náà dọ̀dàn ó fọ̀dàn hàn ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí aṣọ òkìlẹ̀kílẹ̀ àtọ́jú. má ṣe dandan. ń pè gbàdú fún ọ ó gbé gbàdú fún ọ. ìwọ ṣe báyìí jọ. àṣẹ bàbá rẹ àtẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́n rẹ mú bẹ́ẹ̀ ò lára lálẹ́ yìí. dákun ṣàánú mi mọ́. Oya àyè fèyí máa já o. ẹ bọ́ kúrò. Oya lọ bọ bábọ. má bú mọ́ dábàlẹ̀ mi. mo fẹ́ yín já ogbó. dákun ṣàánú mi ọmọ sí báyìí. Sọ̀wọ́ mi. Ká fún ọ. Wọ́n ti kú fún ọ. Mo wí fún ọ tó mo ní o pé kò yé mọ́ rìnrìn gbèrègbèrè mọ́. Yẹ kí n pọ́ kí n tún ọ pa. Pẹ̀lú orí. Ó rárá gbọ́ fàbí ògiri wọ́n ta lánàá kò mú wọ́n ta ń jẹta kò mú wọ́n ta lónìí kò mú ṣebí wọ́n lọ́mọ obìnrin tí ń pọ̀jọ́ ikú dá. Ohun bàbá ṣe lèmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà. Bàbá ṣe lèmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà pa oúnjẹ bàbá jẹ lèmi náà jẹ omi bàbá mu lèmi náà mu èmi Balógun mi ò ṣe rí fihàn paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ ìwọ̀sí ẹni bá. Èmi ò ní gbà níbo wọ́n ti dẹrú àwọn tí mo jẹ kájà dúró kíkòkò dúró ẹnìkan lè sọ ṣe ajá ọba ti dà lẹ́tùnú. àbábá àyà wọ́n wá pọ́nmọ́ mi ẹlẹ́ẹ̀mẹ́ ní ọ̀pọ̀mọ́ mi ẹ wá jáde tẹ́ ẹ bá wá jáde lónìí kí lè tó sú èèyàn méje ni mo fẹ́ pa. ẹ gbà lọ́ mi ọ̀yà àfúrà ẹ lọ ẹ máa lọ kí mo wò yí báyìí. wọ́n lọ dúró lóko ọ bẹ̀rẹ̀ lóko ọgbà yìí ti gé àkókò lójúde oko ẹ ti fàpótí wúrọ́rí ẹ̀ ní gbádùn ọrùn mo ṣe tán mo ṣe bí onígbẹ̀gbẹ̀ tí ó mìíràn tàwùtàwù èmi ní tùlù yìí àfi tẹ́ bá wọ́n mọ̀ mi fún mi àfi tẹ́ bá fẹ́ kí ọ̀pọ̀ ọmọ jáde. Ẹni bá fọwọ́ padà mi lójú tiẹ̀ ó ta máa kálá tán máa bínú tán máa sánjú pa máa hùwà ìta ó máa fòrò yàgò. mi mọ̀ pé bí ó ti rí ni ẹ dákun. ọ̀dà báwo gan-an ló ṣe tajú kan tó o fi ríbi tí mo fi nǹkan tí Balógun fún mi pé kí n máa fi ṣe ṣọ́ra báwo ló ṣe tajú kan rè. mo gbọ́ngbà tí Balógun sọ fún yín mo sì rí nígbà tẹ́ lọ fi sínú àpò sọ́ra tẹ́ fi sí mo sì mọ̀ pé kí níwọ̀n òun lò fún yín ẹ̀ ń jáde kò síbi tẹ́ ń lọ ọmọ yín ló máa ń jáde káàkiri gbogbo torí rẹ̀ mo sì lọ mú fún. ó ti wá délẹ̀ báyìí ó ti rí bó ṣe lóun ó rí báyìí ọmọ Balógun ti kú.
kábíyèsí ń tẹ́ fi ń jọba náà nù ẹ̀yin lè máa yí nìkẹ́ tẹ́ lò fún dákun. ẹ̀gún ti gán wọn lọ́wọ́ ó ti gán wọn lẹ́sẹ̀ ìjókòó ló kù. Balógun ajá àgùntàn agbólójújà sẹ́rìsẹ́rì òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí ògidàn ó lára láàlọ́ lọ́rọ̀ ó lọ́lọ́rọ̀ lùpọ̀ kù sí. ohun ọba bá ṣe lèmi gan ṣe. tá a bá wí tẹ́mi ò bá yà ọkọ rẹ náà aláṣejù ni sójoojúmọ́ láàmú ọbẹ̀ ni. kí ló dé ojoojúmọ́ àmọ́ ọbẹ̀ kí ló kò sí. bọ́yìn bí ní nìyí ó ní gúnyán fóun agbára mi ò fi gbé ọ̀dà aṣọ bàbá pa lèmi náà pa oúnjẹ bàbá jẹ lèmi náà jẹ omi ọba bá mu lèmi náà mu èmi balógun mi ò ṣe rí fihàn paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ ìwọ̀sí ẹni bá fọwọ́. Makala tán, má bínú tán, má sọ́jú pa, má hùwà ìtàn o, má fòròyàrò, má fòròyàrò, má fòròyàrò. Mo sì dábọ̀ ọ̀rọ̀ yìí o, mo dábọ̀ rẹ̀, mo ní ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́ ní àmọ̀ fún yìí ó dìbò, ó ti dìbò báyìí. Kábíyèsí, èmi mọ̀ pé bí ó ti rí mi. Ó ti rí bẹ́ẹ̀. Kí wàá là wá lè ṣe tá a fi lágbára Balógun lẹ̀? Kò sí torí pé èmi àti Balógun ti di kòríkòsùn omi wò kòríkòsùn wá ti débi pé mo lè sọ tí Balógun ó jẹ sùn lálẹ́ yìí mo mago tí Balógun ó sùn lálẹ́ yìí. Balógun gbọ̀n Balógun wọlé sí ńlá ni. Ṣé ti wọ̀? Kábíyèsí kí láwàá ṣe tá a fi pẹ́ kàrókò rẹ̀. Ní ìrókò ti ń gbẹ̀bọ̀ ìrókò rẹ̀ ti ń gbẹ̀bọ̀. ẹni bá fọwọ́ padà mí lójú tiẹ̀ ó ta makala tán má bínú tán má sọ́jú pa má hùwà ìtàn o má fòròyàrò. Kábíyèsí ní bínú sí wa bí ìlú ìṣe rí ó ní ò tẹ́ wa lọ́rùn la fi ní ká wá wọ̀rọ̀kọ̀ ká fi ṣàdá. Wọ́n ní àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun wọ kábíyèsí tó ṣe bí òwe o. Kábíyèsí ẹni bínú pé àdọwọ kí ló lè dáná. Kábíyèsí a gbọ́dọ̀ dá yín dá àjọ máa tolú ní ẹ bọ́dọ̀ ta ni kí bàbá máa gbọ́ náà lágbé wá sáfin. Kábíyèsí kí ìlú yìí náà lè dá ní oníbẹ̀rù bá kòkè tó bá kọlẹ̀ ó tún níbi àgbèsí. Àwọn bàbá tiẹ̀ ní dífálà fẹ́yà. wájú wọn gbọ́ èèyàn kan gbọ́ olùmíràn tún ọlọ́kànnà ló sì àárẹ̀kọ́ ẹ̀ ń tọ́ ọ̀run Ifá ẹ̀yin láwo èmi lọ gbẹ̀rẹ̀ wá ti fi ní kẹ́ ẹ wí o Ifá.
èyí ló ń jẹ́ o. kábíyèsí Ifá sọ̀rọ̀. kí ni Ifá wí? Ifá ní sọ pé ọ̀rọ̀ píhùn àbí àdéhùn àti májẹ̀mú ń dàlú láàmú. Ifá ní pé kábíyèsí àwọn baba ńlá yín àti àwọn baba ńlá Balógun ọ̀sẹ̀ májẹ̀mú nínú gbókòrò. bóyá kábíyèsí wọn tí ìlú àwọn bọ́ọ̀lù náà tó pé lóòótọ́ ẹgbẹ́ ẹ̀kọ́ gbókòrò ń gbọ́dẹ̀ ní àdéhùn ti wáyé bẹ́ẹ̀ láti tú o bẹ́ẹ̀ láti tú o. igbó gbókòrò ojú òkun ni wọn. ẹ wo ẹ̀yin ìlú mòye kábíyèsí Ifá mà já náà torí èmi náà ti gbọ́ nù tán o ẹ wò bí tàn ṣe lọ rí wọ́n ní ìran bàbá Balógun ajagunta ni bàbá tó bí bàbá tó bí òun ajagunta ni ogun wa wọ̀lú yìí wọ́n wá wá ẹni tí ó bá ṣe olùgbèjà wọ́n wá ránṣẹ́ sí bàbá Balógun kó wá bá wa ja ogun ọ̀hún ó wá ja ogun ọ̀hún o ọjà lájàyè wọ́n wá wò pé èèyàn tó ṣoore báyìí kọ́ mọ́ lọ mọ́ wọ́n wá fún lẹ̀ kọ́ mọ́ gbé ní àárín wọn ńgbà tó wá di pé ńgbà àárín wọn kúkú wá fi ṣe aṣojú ogun bóyè Balógun ṣe kàn nù Ifá já náà mo sì gbọ́ pé nígbà tí wọ́n fẹ́ fún ní oyè ọ̀hún Balógun ògbà náà sọ pé káwọn ó múlẹ̀ wọ́n wá lọ múlẹ̀ ní igbó gbókòrò Ifá já náà. Ifá kí nìkan tá a máa wá ṣe báyìí kí ló ń ẹbọ kí ló ń ẹ̀yin ìlú Ifá ò ní balẹ̀ kó wọn yọ bọ bẹ́ẹ̀ ni kò ní balẹ̀ wọn yóò tutù bọ́ọ̀lù bá rújú Ifá la bi léèrè ẹlẹ́yìn ìpínlẹ̀ àbí yóò tó wá sọ́nà bá ti rìn tọ́ Ifá ò ẹlẹ́yìn ìpínlẹ̀ tó ń dojú ọ̀ṣẹ́ o kí ló ń ẹbọ kí ló ń tutù kí ló ń rapayọ ẹ̀yin láwo èmi lọ pẹ̀lú o. Ifá. kí ni o. kí lọ́dà bá yọ ń dáyà ajá mi. tí ọba jẹ ọsọ náà ni. àbí kábọ̀ bẹ́ẹ̀ bú ẹnu láì sọ. kábíyèsí ṣé ẹ rí ọdún bẹ́ẹ̀lẹ̀ yìí nínú gbogbo kòrò kò láti yanjú ẹ̀ a sì mọ̀ pé gbogbo kòrò táwọn tó ń pa igbó ńlá ni igbó ìwọ ni kódà kò rógùn bí àrọ̀ ni kò tọkùn ju ọkùnrin lọ wọ́n ní gbogbo kòrò lọ ó ṣe kó má dé. Ifá wa ní pé ọ̀nà àbáyọ rẹ o Ifá ní àwọn ọmọkùnrin tó san ọgùn dáadáa àwọn ọmọ gbogbo kòrò lọ nítorí ti dé ibẹ̀ ní wọn tú o a lọ tú àdéhùn. kábíyèsí o gẹ́gẹ́ bí nǹkan tí Ifá ṣe wí tá a gbọ́ èmi dábàá kan tí mo fẹ́ mú wa kábíyèsí ṣe o èmi ìbá ní ká ké sí aláàgọ́ ọba kó lu aago káàkiri gbogbo òlu ibà ṣe ń wí náà àkókò mọ ẹni tó sán ọgùn tóun bá mọ̀ pé òun sán ọgùn òun lè wọ igbó gbókòrò yóò lọ re yóò bọ̀ re pẹ̀lú àtìlẹ́yìn kábíyèsí àti gbogbo àwọn aráàlú a mọ̀ wípé yóò lọ re yóò sì bọ̀ re. kábíyèsí ẹ̀yin ìlú mi yẹn bá mọ̀ jà fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. lọ́nà wo. èmi lábá kan tí mo fẹ́ dá o mo sì mọ̀ pé bí kábíyèsí bá lè tẹ̀lé àbá tí mo fẹ́ dá yóò ṣe gbogbo wa láǹfààní yóò sì ṣe kábíyèsí láǹfààní pẹ̀lú. yà gbọ́. ẹ ṣeun kábíyèsí wa ọba tí gbogbo fẹ́ràn ni. bẹ́ẹ̀ni. tí ọmọ kábíyèsí ó sì san ogun dáadáa ó dúró lọ́kùnrin bó bá lọ gbogbo kóòrù bó bá ilé padà dé àwọn yóò tún fẹ́ràn kábíyèsí jù bẹ́ẹ̀ lọ. ara òsì ò yá o ó yẹ kó fún un lágbo ó ti ń dí ààrẹ ọmọ wa. gbogbo wa la jí rẹ bàbá bùwà rẹ bẹ́ẹ̀ ẹnkùlé náà táwa ilé la ti ní gbé èmi ọmọ kò ní. kábíyèsí bẹ́ẹ̀ ló jẹ́ mi kábíyèsí máa ọ̀sẹ̀ máa yọ lẹ̀kẹ̀ lọ́dọ̀ ewu. ìlàjì ìlàjù. ìyálóde ló bí ọkùnrin méje a lè ní kíkọ́ lọ
ẹ jẹ́ kó lọ lu aago káàkiri ìlú. ilẹ̀ adífálà ó ṣeun o. wọ́n làwọn káàkiri ìlú àárẹ̀ èèyàn. àrẹ̀mọ Ṣàngún àrẹ̀mọ Ṣàngún. wọ́n mọ́ bẹ́ẹ̀ ni àṣewọ̀ lọ tata ó ní. látẹ̀ní lọ láti ọjọ́ òní láti wákàtí tá a ti jókòó ìlú ọ̀tá ni. Àfòròyàrò. Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà ṣoṣo rẹ̀. mo fọwọ́ lágbà lójú mo rí mi ní mọ́jèsí. ká dá fún ẹ ká dá fún ọ̀rẹ́ rẹ o kí ni ìyàtọ̀ rẹ pẹ̀lẹ́ rú. ó pè wọ́n ní ẹrú. ìfàbọ̀ bá ro kókó dé o. ṣé bí wọ́n ní tá a bá lé ní tá a bá ní a máa padà lẹ́yìn ẹ̀yìn. nígbà ilé fìfì pààyàn dànù pé lọ́wọ́ àná. ó ní ẹbọ wọn ní ikú ni o. bẹ́ẹ̀ ni ṣé o mọ̀ wípé àwọn omidan méje yìí wọ́n ti kú tọmọ mi sì wà nínú wọn. ifá máa sọ̀rọ̀ kó má tàmálẹ̀ kú. kí ni wọ́n ń ṣe lórí ìtẹ́ bàbá. èmi ìṣẹ́gbẹ́kejì òòṣà èmi gángan lòòṣà. ẹ ṣe wọ́n ní ọkọ̀ fi ṣàdá. wọn ló gbé agbádá àṣẹ. ogun máa ń bẹ lóde ẹ̀pàpọ̀ yìí ká o wọn lágídí ẹlẹ́jọ́ ọ̀rọ̀ tẹ̀gbọ́n. ẹjọ́ dáadáa láyé o àtàtà àpàgbọ́tò rìgbọ́tò orí wa fún wa lọ́mọ o ọmọ láṣọ láyé yìí o. Kind of society prioritizes pain and turmoil and struggle over something that can come with ease. Ọ̀ṣẹ́dí ní condition oúnjẹ òṣì òpọ̀ bó bá ṣe mu wáìnì láwọn amú gbogbo ẹ̀ gbogbo tó yẹ kó lóbìnrin jẹ ìfẹ́ kọ́ láboyún jẹ gbogbo ẹ̀ pátá ló jẹ. láti against the doctor's advice ní agídí yẹn máa dẹ̀ máa jẹ́ kó tẹ́ ni yes agídí yẹn máa jẹ́ kó tẹ́ ni máa push ọmọ ẹ̀. The wife will suffer, she will labor a lot, and then your baby might be in danger. What is wrong? Akérèkòrò ìwọ gangan ni ta ló tó gbé náà wojú ẹkùn omi atákéré kò ṣeé fi bọ́jú òbẹ́ni kọjá fún ọkùnrin. ọmọ ògùn ṣe ìtàn. mo ṣetán láti wọnú gbogbo kòrò. olùpamọ́ kí ni sí ọ ṣó fẹ́ para rẹ ni wá ṣó tí o ara ẹ pin ni wo fẹ́ kó mọ̀ kan dájú o ní pé ìgbà kan sì ń bọ̀ táwa náà yóò bọ aṣọ òun wálẹ̀ táwa wà láàrin ìlú táwa máa jáde fàmílì tuntun tọ̀ o kò yá lu orí dáadáa o àbí. tí pààgùn bá fẹ́ mú ọ kí ló dé tó ṣe gbalé bàbá rẹ Balógun lọ. ọ̀dà in tó dá mi lójú ní wípé tí mo bá lọ tí mo bá dé orúkọ mi orúkọ bàbá mi àti ìrandíran bàbá mi kò ní parẹ́ nínú ìlú yìí. kí ni iṣẹ́ tó ń ké. ẹni olùpamọ́ lè ṣe mí tó bá lọ sínú gbọ́gbọ́kọ̀rù táwọn ẹranko burúkú tó bá yọ ọmú rẹ̀ gẹ́kọ́ tó bá gbàbẹ̀ lọ́kọ́. ẹ ṣe ẹ kó ipa mi dárò ara ṣùgbọ́n tẹ́kìrì ò bá kú kò sí bàbá ńlá bàbá ẹni tó tó fi àwọ̀ rẹ̀ rán gbẹ̀dù. Olùpamọ́ ó mọ̀ gan-an ládùúgbò béèrò ṣe pọ̀ tó láàfin
wá fẹ́ fira rẹ̀ lẹ̀ wọnú gbogbo kòrù láwa tó jẹ́ pé oúnjẹ àsán là ń jẹ àmọ́ adúpẹ́ fẹ́lẹ́dùà láti bí òṣùpá mẹ́ta ni mo ti ń gbọ́ pa láàfin mo wá ń dúpẹ́ fẹ́lẹ́dùà pé kélédà ò jẹ́ ń gbé dọ́dọ́ gbó. kó lè yà mí lẹ́nu fún torí bó o ṣe rí o ti ṣàkàwé bí ọjọ́ iwájú rẹ̀ ó ṣe rí ṣùgbọ́n ẹ gbọ́ èmi olùpamọ́ ọmọ ògún ṣe ìtàn mo ṣetán láti wọnú lóko bí mo ti sọ lẹ́ǹkan pé ilé làbọ̀ yìí bọ̀ sí ó dèwọ̀ ọmọ inú òde kan ní kú sẹ́yìn òde. àwọn wọnú gbogbo kòrò náà. olùpamọ́. ẹni abá wí fún ọmọ àtọ́jú gbọ́ ni àfilẹ̀ ìbọn bá sọ sí ìsàlẹ̀. olùpamọ́ mà ti lọ. Elédùà dọwọ́ rẹ o. bàbá lèmi náà pa oúnjẹ bàbá jẹ lèmi náà jẹ omi ọba bá mu lèmi náà mu èmi balógun mi ò ṣe rí fihàn paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ ìwọ̀sí ẹni bá fọwọ́ padà mi lójú o. ẹ̀yin ò ṣàlẹ̀ bàbá mi o ẹ dákun ẹ gbè mí níjà ẹ má tì mí lójú ẹ tì mí lẹ́yìn Ṣàngó Olúkòso àkàtà yẹ́rìyẹ́rì ọkọ̀ ya iná lójú iná lẹ́nu òrìṣà tí ń bọ̀ lọ́gbò lẹ́rù Ṣàngó ẹ dìde ẹ má jòjó tì mí ibi ẹ ti rí mi lọ́mọdé kẹ tó ní nìṣó ogunlákàyé o ó sì ń malẹ̀ onílé kẹ́gùn kọ̀ọ̀kún ọlọ́run ògùn onílé bébí wọ ni wọ́n ń bọ nílé bàbá tó bí mi lọ́mọ ìwọ ló gbé bàbá mi níjà ó ti bàbá mi lẹ́yìn tìmí lẹ́yìn má jẹ́ bógun yín lọ torí ojú ogun lé ó pọ̀ kókó bí iná ta ogun o ogun o dákun má jẹ́ yàwó jẹ mí má jẹ́ yàwó jẹ mí dákun tẹ̀lé mi Ọbàtálá o ọba káìsà ìdílé ọba takuntakun lórí ìrànjẹ́ o dákun ìsinmi lọ ẹ má jẹ́ ojú tì mí tọ́ mo ṣetán láti lọ báyìí o ogún onírè ìṣàkóso àmọ́ ogún ojúlé kókó gbèsè dìbò ó yá. Olùpamọ́ inú kòkòrò mà ló ń wọ̀ lọ yìí elédùn oúnjẹ kẹlẹ́dà rẹ̀ kó wá sí ọ lọ kó sí ọ bọ̀ ọ́. ìgbà mi ẹ pọ̀. ẹ dákun àti pé pàápàá náà kí ni ń kú ọ láyà gan-an náà kí ni ń kú ọ láyà gan-an tó fi fẹ́ wọnú igbó ìwọ̀ yìí ta ló gbọ́ rí àbí nínú ìtọ̀wọ́ ló ti gbọ́ pé èèyàn kan wọnú igbó yìí ó padà wá rí ṣé torí pé bàbá rẹ wá jẹ́ akíkanjú ọkùnrin nínú agboolé wa yín ló wá kí ọ láyà ló fi fẹ́ wọnú igbó yìí ẹ dákun ẹ ń wò mí ràn ni. bọ́mọ ọkùnrin tí í ṣeun ló fẹ́ ṣeun Olúpamọ́ akọni nínú àwọn ọkùnrin ni ohun tó wá yẹ èmi lẹ́nu náà ni wípé ká mọ̀ wá rí ẹnìkan nínú àwọn ọ̀dọ́ ìlú yìí tí ó fara rẹ̀ lẹ̀ pé òun ó wọ gbókòrò lọ. ẹ ṣẹ̀ṣẹ̀ mọ ohun tí ń sọ ni. ìlú mọ̀rẹ́ o ìlú ò mọ̀rẹ́ ṣùgbọ́n tó dá mi lójú ni wípé tí mo bá lọ tí mo bá dé orúkọ mi orúkọ bàbá mi
àtòrúkọ ìdílé mi ò ní parun lórílẹ̀ yìí. Àṣẹ. Ẹ wò ó, kò sí ní tí ó ṣe mí. Àṣẹ. Tí ó dá mi lójú bí ilé làbọ̀ yìí bọ̀ sí. Bẹ́ẹ̀ ni. Ọmọ inú òde kan ò ní kú sẹ́yìn òde. Ẹ wò ó, mo lọ náà. Ọmọ yìí mọ̀ ń lọ́nu. Olóhùn jẹ́ ká mọ̀ ń lọ́nu. Tó dáa. Ọwọ́ atẹ́mọ̀ ni mò ń sùn. Ọwọ́ atẹ́mọ̀ ni mò ń sùn. Bọ́mọ bó ṣe yẹ kọ́mọ ọkùnrin ṣe náà ló ṣe. Kí ló dùn wá jẹ́ kí ìlú kó wà mọ́ fọmọ yìí? Mi ò ní pé ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòru. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòru o. Ẹ̀dá bàbá rẹ̀ ó sìn ọ́ lọ. Ó ti rí nù. Ẹ̀dá fojú ká lọ. Àyọ̀ká, èmi ló dé tó ń ronú tó wá kárí bọnú bí alábàáhùn. Bàbá Mọ́gàjí, mi ì ṣe ní kárí bọnú, ṣebí wọ́n ní ìran mẹ́ta ò kí ń tòṣì. Agboolé ìbá mẹ́ta tó túmọ̀ sí agboolé mẹ́ta níbẹ̀ ní agboolé wa. Bẹ́ẹ̀ ni, agboolé Ọ̀yádìran, Òkèládé Ọ̀kín, àtagboolé baba ńlá baba yín tí Olúpamọ́ ń ṣe ẹ̀gbọ́n tiẹ̀. Ẹ̀gbọ́n mi Olúpamọ́, a lè má jọmọ ìyá, àmọ́ bàbá ló pa wá pọ̀. Bó tiẹ̀ jẹ́ òṣìṣẹ́ ló lọ ṣe láàfin, agbọ́pọ̀ ọba ní ṣe láàfin bó ṣe ṣìjàjìyà láàfin. Ẹ padà sí ẹ̀gbọ́n mi lọ ṣe gbókòrò. Ẹ̀yin àti ìyá gbogbo. Sórí Olúpamọ́, a ṣàlọ̀ fún títí kò mọ̀ gbọ́. A wí fún títí pé kó má wọ gbókòrò, ó ní àfi dán àfi kó ń wọgbó. Ẹ bá má ti jẹ́ kẹ́gbọ́n mi lọ, ẹ bá fà padà. Ká fà padà. A ṣàlọ̀ fún Olúpamọ́ kò gbọ́. Ọjọ́ 7 gbáko ń la fi wá. Ká tó mọ̀ wípé ilé agbára baba ńlá baba yín tẹ́nìkan ò wọ̀ rí, ibẹ̀ ń lo Olúpamọ́ lọ fi ṣẹlẹ̀. Ṣó wá rí wípé kò sẹ́bi lọ́wọ́ èmi, kò sì sẹ́bi lọ́wọ́ ìyá gbogbo, torí pé a ṣàlọ̀ fún títí kò gbọ́ o. Ẹkún tó ń sun ilé mi ò fẹ́, ẹkún ilé mi ò fẹ́, tó sì wá sunkún bí egbére. Ẹnu rẹ̀ ò dáa fẹ́ kún. Kí ló dé? Káì! Ọ̀dà kò burú. A ní mi lórúkọ tí wọ́n lẹ̀ jẹ́. Ilẹ̀ mo pè ọ́, mo bá wọn múlẹ̀ ọgbọ́n ọ̀dà mi.
torí inú bíbí ẹrú ọmọ ẹgbẹ́rú ẹjọ́ funfun wọ̀fà á máa pa wọ̀fà. tó bá dọ̀la kọlá ọlọ́ọ̀ni tó láyé. akérèkọ́rọ̀ ìwọ gangan ni ta ló tó gbé náà wojú ẹkùn omi atákéré kò ṣeé fi bọ́jú ọbẹ̀ni kọjá fọwọ́kùn gbogbo lè mú o. Balógun ajagun. olùpamọ́ wọ́n dẹ̀ rán ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrótòró ṣó dẹ̀ sì máa padà dé báyìí ṣá bó bá padà dé nǹkan lè ṣe mí. kí n tiẹ̀ gbogbo àlà ń gbàdúrà pé kólúpamọ́ kó dé bá wa láàrin ìlú bí ò bá wá dé kó sọ̀para rẹ̀ tẹ̀lé ni àbí nǹkan kan wà láàrin ìwọ àti olùpamọ́ tó sọ mi. ọ̀rẹ́ mi kò lè yí ẹ mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀ bí kí ni ká ti gbọ́ ni gbóbìnrin kan nù fẹ́ sọ́kùnrin mo nífẹ̀ẹ́ rẹ̀ ọ̀rẹ́ mi. àìrírí eléèrí àfíndẹ́rùbọ̀ lọ́rọ̀ ṣé lóòótọ́. kò lè yí ẹ jàre mo bá wa mo lè para mi kí wá ni. sọ wọn bá wá jẹ. òun mo bá wá jẹ́ àgbìyànjú ẹgbẹ́ kan sórí lè mo bálẹ̀ òun gangan lásọ̀rọ̀ ń parí. wọ́n ohun tí máa sọ ohun tí sọ yẹn ewu kí n lè jẹ. Balógun ajagun náà agbólójújà sẹ́rìsẹ́rì òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí ògidàn ó lára láàlọ́ lọ́rùn ó lọ́lọ́rùn lùkọ́ gùsì ajagun náà ẹni àná máa dégbò Balógun dégbò banúgbò jẹ́ ẹni àná máa dandan ajagun náà dandan ó fọdọ̀ hàn ya pẹrẹpẹrẹ bí aṣọ òkìlẹ̀ kí. ó lè jẹun náà á kú. ọmọ adéọgbà ọmọ adérọgbà só o ti rẹwà jù lójú ara rẹ kọ́hún. lọ́wọ́ wípé ọmọ mi kọnu òfẹ́ sí ọ ọfẹ́ lòpọ̀ ọlá lára rẹ ẹ̀gbọ́n rẹ sì rán sọ́run bàbá rẹ dérọgbà ọwọ́ abùkẹ́díwọ́ ó ṣe bí ìgbà tí ó kan olóògùn ní ọ̀rẹ́ yín olówó sọ wá rí bàbá rẹ lónìí òní náà ni ó kù tó bá tẹfẹ́ eréwé tó tẹ́jú orí mọ̀ tó ságà mẹ́ta sọ́kàn ọlọ́fin àgàjà èmi tí wọ́n pàjá yéré èmi mọ́sọ bẹ́ẹ̀ fọ́ kíni ọ̀nà ìbí wọn náà mò ń wò yìí ìwọ náà kọ́ díwìnì jẹ́wìnì bí àkísà tí wọ́n fi ń nuwó epo yìí àsánsán epo pupa èmi mọ́rẹ́wà tó báyìí lè gbèsè tẹ́ dẹran gbó èmi ni mọ́rẹ́wà tó báyìí lọ kí ṣe tẹ́ dẹyẹ tí fò níjù wọn bẹ̀wọ̀ ẹ̀jẹ̀ lónìí wọ́n pa bàbá rẹ o ojú tó bá rò wọ̀ ní fọn náà wọ́n pa lónìí tó o bá wá rí i pé bàbá rẹ ti kú ó ti gbèkúrú jẹ lú ẹ bọ́ra bọ́ bá wá wọ̀ náà ó lè kú o kò sí ní tó o fira rẹ ṣe tí o bá lára mu tó o bá sì kú èmi gan lè fi bínú pa ọ́ adélọ́pàá ibikíbi tó o bá wà kékeré ọmọ ìjà tó ó kú lónìí bájá sẹ́kù tó ń tò gbóró ọ̀pọ̀lẹ̀ bákùtà ṣe wọ ẹ̀ tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn ẹ̀ igi búkú kọjú pọ̀ sunkún ọkọ̀ àbọ̀ orí náà gbàgbé lókọ̀ tí wọ́n pè ẹ̀tù aramando kò tó ti ní egboro pẹ́jà lókọ̀ tí wọ́n pè àyà tọrọ mi nílẹ̀ yẹ́ mú mi àìdànà kú ọ̀jẹ̀ tó tiẹ̀ lẹ́sọ̀ kọ̀ǹkọ̀rọ̀ bàtà ní fojoojúmọ́ kẹta ọ̀tà wọn nínú omi ìbáṣẹ́ bá mú mi àjò bí gèrè bá mú mi àpọ̀ ó ti kọjá ayé lónìí ọ̀dọ̀rọ̀ alákejì dẹ́rẹ́pà o. ṣé abẹ́ ẹ̀ gbọ́dọ̀ sọ́ọ̀mù mi. àtòjú olóbì ìkílé ó rárá gbọ́ fàbí ògiri wọ́n ta lánàá kò mú wọ́n ta ń jẹta kò mú wọ́n ta lónìí kò mú ṣèbí wọ́n lọ́mọ obìnrin tí ń pọ̀jọ́ ikú dá. ohun ọba bá ṣe lèmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà pa. èmi ò lè sáré jẹ o ibo ló ń lọ tó ibo ló wá ń lọ. ìgbà wo la mọ̀ tí ẹni tó wọ gbogbo kòrò máa dé àdìgbà tá a ti ṣe ìpàdé ọ̀dọ́ ìlú ní Balógun ló ti ń pa dúdú ló ti ń pa kúkú ló ń pa kúkú ní pa kúkú nínú ìlú yìí ẹjẹ́ rẹ̀ máa lọ. wò ó Àyọ̀ká ẹ̀yin gan fúnra ara yín ẹ
ẹ̀yin ọ̀dọ́ ẹ kóku àìṣèpàdé alágbára lẹ́yìn ẹ̀ ṣẹ́yìn ò mọ̀ pé bẹ́ẹ̀ tí ń rò ń bí tẹ́ ẹ̀ ń ṣèpàdé rẹ̀ ń ló ń gbọ́n bí tó wà lọ́hùn. èmi rẹ̀ omidan ni mí mi ì tí ì bímọ ẹ má jẹ́ kọ́rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ẹ jẹ́ rèé kúrò nínú ìlú yín. Elédùmarè ò ní í ṣe ẹlẹ́jù tó kọjá lórí àpáta tí ò ní pa tó ń gbọ́ mi Àyọ̀ká ń gbọ́ ó bá sọ pé o fẹ́ kúrò nínú ìlú tó o fi lé bàbá rẹ sílẹ̀ ṣé o fẹ́ kí ilé ọ̀hún dáwóró ni. Mọ́gàjí mo máa kúrò nínú ìlú yìí o nítorí mo ti tiro kẹ́sẹ̀ kó lé mo ti rìn jìnnà. Lóòótọ́ ni o. Àyọ̀ká èmi ń rọ̀ ọ́ ni o mọ́ fi inú ilé yìí lẹ̀ o àbò fẹ́ kí inú ilé yìí dáwóró ni. Àyọ̀ká ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí. Akérèkòrò ìwọ gangan ni ta ló tó gbé náà wojú ẹkùn omi atákéré kò ṣeé fi bọ́jú òbẹ́ni kọjá fún ọkùn gbogbo lè mú o. Balógun ajagun náà o agbólójújà sẹ́rìsẹ́rì òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí ògidàn ó lára láàlọ́ lọ́rùn ó lọ́lọ́rùn lùkọ́ gùsì ajagun náà ẹni àná máa dégbò balógun dégbò balógun jẹ. inú mi dùn mo bá yín lé. ṣé o sì. ẹ̀yin náà ló wà yẹ sílẹ̀ kọjá wọlé. ń bo ṣé o wọ wèrè èwo ni kí n ṣílẹ̀kùn tí ṣé o fẹ́ wọlé ni. ẹ já sọ̀rọ̀ yìí mo wá rí i. mi ò ráyè ọ̀rọ̀ báyìí torí pé mò ń jáde. n táwọn ọmọ òkè ọ̀hún sọ náà ni mo bá yín ẹ fẹ́ rìnrìn àjò abẹ́fẹ́ sá lọ ẹ fẹ́ jẹsẹ̀ kú. tí n bá tiẹ̀ sá lọ ṣé kò tó bẹ́ẹ̀. Ìyálóde. Ọmọlóde. ẹ̀yin tẹ́ ẹ wà nù ìlú ló sì fọkàn àwọn obìnrin ìlú palẹ̀ pé Ìyálóde. ẹgbẹ́ gbogbo ẹnu sọ̀hún. ẹgbẹ́ gbogbo ẹnu òṣì sọ̀hún nígbà tí kábíyèsí yẹn ṣe gbá nígbà tó lórí tí ìyẹn bẹ́ẹ̀ lùgbó ọ̀tún ajagajigi oògùn àmàrí yẹn náà bóyá ó kú ni bóyá ó wà láyé ni mi ò mọ̀ kí n wá dúró àbí ṣé kí n wá dúró ọmọ obìnrin kan ṣoṣo tí tó tún kù kábíyèsí kù ìyẹn náà wà lọ́dọ̀ Balógun tí Balógun ti mú ṣé kí wọ́n wá mímí náà lẹ́rú ni ibo ni ń fojú sí. jẹ́rù Balógun ni wàá ń pa gbogbo yín ni ẹ wo bí o lẹ́mìí tẹ̀mí o wọ́n forí mi sọlẹ̀ sílùú ni o kò sẹ́ni tí ó lé mi o èmi ò ní bí rẹ o. èmi náà mọ̀ pé ò ní bí rẹ kó o má wàá gbàgbé pé ìlú iná náà forí tèmi náà sọlẹ̀ sí èmi ò kì í ṣọmọ àlè àmọ́ tí gbogbo ètí mo bá ń sọ yẹn tí ò bá yé ẹ dáadáa nígbà tán bá ti ń pe Ìyálóde kó máa dáhùn tán bá dẹ̀ ti ń pe Òsì kó máa dáhùn ó ṣeun o á tún máa ríra. Ìyálóde. á tún máa ríra. mo sì sọ lọ́jọ́ kìíní àná mo ní ó tú mi lẹ̀ pọ́gùn tí mo sì jogún lọ́wọ́ bàbá mi ìsì ń bẹ lọ́wọ́ mi. Ìyálóde wá gbélé kí oyè sí mi lọ́wọ́. ọ̀dọ́ ya pẹrẹpẹrẹ bí aṣọ òkìlẹ̀kílẹ̀ àtọ́jú olóbì kílẹ̀ ó rárá gbọ́ fàbí òkìrì wọ́n ta lánàá gbogbo. mọ̀wúrú bó bá fẹ́ panijẹ kó panijẹ yóò sì ní panijẹ kó yẹ dùn mọ̀wúrú mọ́ ni mọ́. àtàkà òjò kúnúgbà àwọn òdìkà òjò jáfẹ́ ataka oníwò kó gbé wọn lọ́tà mi ó dé ìwọ̀rìṣà. ó dáa ẹ wá gbọ́ o bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ tí mò ń wá òdì dandan kí n rí i torí làwọ̀ ìsàwòrìwò wò tí mo bá wò ó yí dandan ká ẹ bá mi wò lóde ọ̀run ogún onílé o ogún onílé wo mo gbẹ́kẹ̀ mi lé o mo pè ọ́ kí n tó kú ọ̀ nílé ogún onílé bàbá mi ẹkùn ọkọ̀ ọ̀kà ogún onílé má ti lójú.
má kálá tán, má bínú tán, má sọ́jú pa, má hùwà ìkà o, má fòróyàró, má fòróyàró, má fòróyàró. Ó mà ti tó ṣùpá mẹ́fà tólúpamọ́ ti wọnú gbogbo kòrò lọ. Wọ́n ti pàdánù nù. Ó ti kú dànù. Kí nìyàn wò sùn kó yan ikú láàyò. Wọ́n ti pàánù, ó ti kú dànù. Ìpàdé olè méjì wá ṣe o. À ń ṣèdárò ẹni rẹ tó lọ ni. Ẹni rẹ tó lọ? Ta ló kú kẹ̀? Olúpamọ́. Olúpamọ́. Ẹ fi yín lẹ̀. Ṣé mọ̀ pé tí olórí bá ka yín mọ́ bí tẹ dúró sí i? Ṣé pé wàhálà lẹ̀ ń wá? Wàhálà ńlá ni o. Wàhálà kẹ̀. Tí ìlú ti dàrú tẹ́lẹ̀ tá à ń gbàdúrà s'Ẹlẹ́dùà kó bá wa túlù ṣe. Ní ẹ bá mi. Ẹ wò, ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ rí bí mo ṣe wà etí mi méjèèjì? Ó ti kó láàfin. Bẹ́ẹ̀ tí ẹ rí. Gbogbo ọ̀rọ̀ táwọn olóyè sọ pátá gbogbo ẹni mò ń gbọ́. Àmọ́ ìnìgbẹ́nu òkè kí n gbèlú ti sàlẹ̀ ìnìlẹ̀ sọ nǹkan kan. Ó yẹ kó sọ. Ṣé mo ti wá ń sọ̀rọ̀ fóònù? Sọ ṣebí bó ojú bá rí ẹnu máa ń dákẹ́ ni. Tí mo wá ti ń sọ̀rọ̀ fóònù. Èmi ò mọ̀ o. Ẹ ṣàmà wò ṣàmà gbòde ewéjú bèlè. A máa ka bòbò. Ètò ajá tó jò wọlé nínú lórí. Sọ́kú arákùnrin. Mo ní ọdí ẹ. Ọ̀gẹ̀dẹ̀ àpò yìí. Kí ló dé náà jò wọlé nínú lórí ọdún sójú ọ̀nà ọ̀fẹ́ kí kọjá nílẹ̀. Mo jẹ́ ọkọ̀ dídì náà dídì náà. Ọ̀fẹ́ sórí wúni. Adékòó jáde, wò mí lójú kí n wò ọ́ lójú, bí kẹ̀rìgbẹ̀ méjì ṣe ń wọra wọn lọ́nà odò. Ẹ̀rù tí ẹ̀ bọ̀ ọkùnrin yọ ọdún mi ò sí kiri jáde ọmọ lè fi ṣe. Kì í ṣe bí ìtẹ̀mí. Ẹ̀mí rẹ̀. Mo manú mo mọ̀ dá mo mọ̀ sá mo mọ̀ rú bẹ́ẹ̀ ni mo mọ̀ kùnkùn mo mọ̀ mọ́lẹ̀. Èyí ò ní kó lè sá fún mi. Ọkùnrin ni ọ́. Ẹ má bẹ̀rù ló dédé. Ọ̀fẹ́ máa sá fún mi ọ̀pọ̀tọ̀ sá. Ọkùnrin ni ọ́. Ọkùnrin ni ọ́. Akọni ni ọ́. Èmi náà lọ ń wá. Mo sì máa ń tọ̀ ń wá. Ó ti wá mi ó sì ti rí mi. Ọkùnrin ló pàdé yìí. Ọ̀rí. Èèyàn kan ẹ̀ rí mi lẹ́ẹ̀mejì láyé tá a wá yìí bó bá tó dayé àtúnwá ó yọ lè tún mi rí àmọ́ pé mo bá lọ ọgọ́rùn-ún ọdún níbi tí mo wà yìí ọba tó rí mi wọn ò ní yí padà bí mo ṣe wà yìí náà mo mọ̀ bí mo ṣe wà yìí náà ni wọ́n tún wà Olúpamọ́. Gbogbo lẹ̀sìn lórúkọ mi. ẹ̀rù mi ò bọ́ ọ níbi tí mo ti jáde ọdún béèrè pé bó mo ṣe mo mọ̀ ọ́ tinú tẹ̀dọ̀ mo mọ̀ ọ́ tinú tòde mo mọ̀ ọ́ dáadáa. ẹni tí mo máa ń tàn wá ẹni tó fẹ́ ṣe ni pé ìmùlẹ̀ tí ń bẹ láàrin ìlú Òtòǹgbòrò àti babalá Balógun Àjàgùnà ìlú fẹ́ dà. kò gbọ́dọ̀ pẹ́ lọ́wọ́ mi mo fẹ́ bọ̀ pé atọ́nà ni tí mo bá ti pè é òní ò tọ́ sọ́nà tó fi ní sọnù. Olùtọ́nà! Igbó ò ní dí ká mọ́ mẹ́rẹ́kù. Ọjà ò ní dí ká mọ́ dáàfin mọ̀. Wo bí obì báyìí náà ti yọ fún ibi ìlẹ̀kẹ̀ wọn a sì yọ ti yàn sọ́tọ̀. Orí ṣe ràn lọ́wọ́ atọ́nà. Ó dáa, ó dáa. Má fòróyàró, akérèkọ́rò, ìwọ gangan ni ta ló tó gbé náà wojú ẹkùn. Omi atákéré kò ṣeé fi bọ́jú òbẹ́ni kọjá fún ọkùn gbogbo lè mú o. Balógun Àjàgùnà
Torí ìbọn tó gbé òun. Ìbọn bí ògùn. Dání. Dúró mẹ́. Níbo lẹ ti wá? Kí lẹ fẹ́? Àlọ́ dúró bẹ́ẹ̀ ó ń bọ̀ ló lọ. Ó gbọ́ ni. Ẹ̀yin wọ̀ ẹ́ bọ̀. Yín. Ilẹ̀. Tira òbíríbírí àwọn wọn ló ti fẹ́. Tí n bá ní kí n wo bí n ṣe lágbára tó kí n fi mú yín ẹ jẹyìn àkànlẹ̀kùn ṣùgbọ́n mi ò ní síbẹ̀ fún yín. Ẹ kì í lẹ́bi. Ta ni eléwo ní kíbò sí? Olùpamọ́ sólùpamọ́ kí mò ń wò yìí. Ọkùnrin ló kìí sí. Ní ìwọ tí àjà ti gbé lọ. Ó ti lẹ́rẹ̀ẹ́ sọmọ lẹ́yìn àjà ó ti gbó ó ti ewu gúregúre. Sórí tó ṣe lónìí ó kò ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tó bá kúrò lájà tó dìjì wọ́n fi yí ọ wípé mo ti dìjì láti òṣè fokùn agbámú mo ti dádágún náà orí omi mo ti dùrù ọ̀kẹ́rẹ́ wọn ò ní jómi ọba ò tòrò. Àtàníọ́ ọmọ ọlọ́lẹ̀ ni. Kò sí bá bá ṣe lérò títí. Ẹyọ. Kò lè gbọ́mọ lọ́mẹ̀. Bẹ́ẹ̀ bá wa gòtà ló tó tẹ lọ́ta lọ́lọ́ ìwà ata ò lè padà ata ò ṣe é fi bọ́jú tó bá dá lásà ọmọ òru ata ò dá èmi mọ sọ bẹ́ẹ̀ fún ọ. Níwọ̀. Kí ni sọ́rí? Ọmọ wọn rí irú òkú kí ni ń wọ̀? Èmi gbé fàkárí tó ọmọ wọn láwọn. Èmi ọ̀sán pàṣẹ bẹ́ẹ̀ títọ̀ ọ̀rọ̀ wọlé ayé. Èmi tí mo dágbó tó tí mo dá orí omi mo dágbó tèmi mo dá bẹ́ẹ̀ lòdò. Èmi tí mo yí gbirigbiri níjú fún èmi ògbólógbó ológbó fún àbójú rẹ̀yẹ́rẹ́. Níwọ̀. Èmi àjẹjọ èèyàn mọ́pọ̀ fún lẹ́ẹ̀bá ti sẹ́mọ́ lágàdá gbòdò ọ̀run ọ̀ ń lọ lónìí. Gbọ́. Ajé kalẹ̀, òkìtì kalẹ̀, aráàlú kalẹ̀, tó di fáfún olóde kalẹ̀, lónìí o má lè rí nǹkan mọ́. Ó gidigidi ẹ̀mẹ́rin, amẹ́rin tá a gbàgbọ́ gidigidi adigunjalè kan lọ́kọ̀ ọ̀fà tó lọ́wọ́ àtàfẹ́fà ọlọ́fà lọ́dún mẹ́ta ọ̀fà. Àkọ́kọ́ tó ta sí ní ọlọ́fà, ọba fárífà ọlọ́fà nígbà tí fa ọlọ́fà lọ. Adébó lọ fa ìwọ lọ́fà ọ̀pọ̀ fàfà ọlọ́fà ìsàfà ìfà tó nípa mẹ́ta ọ̀fà. Ọ̀tá méjì sínú gbó lágùdẹ ọ̀pẹ̀yẹ mẹ́fà. Ọ̀tá méjì sójú Olódùmarè ó pòfo òfo lọ́fà àpapọ̀. Òfo lọ́pàá. Orí ò lẹ́kùnfò. Ìwọ ẹ̀wẹ̀ wẹ̀. Nítorí pé mo mọ orúkọ tó fò ń jẹ́. Láti ìpilẹ̀ṣẹ̀. Títí tí wọ́n fi bí òfo. Òfo ni ó máa jófo. Nítorí pé mi ò sí lágbàdà òfo. Ìwọ. Ó ti mú òfo lónìí o. Ìwọ. Ojú kàn mí. Ìwọ. Ó di dandan kó o mú òfo. Ojú ni mo mú wọ̀rọ̀ kankan lé àwọn gìrìgìrì ẹsẹ̀ ni mo mú nínú kàtà ló tún fẹ́. Mo rántí ọjọ́ tí adọ́dọ́lẹ́kùn lọ́wọ́ ajífàrí ti ń bẹnu gbọ́ ajíbẹ́dán. Àtàǹpàkò àgbègbò ni wọ́n ètò ẹ̀fọ́ ìyẹ̀kú sí mi lórí gbọ́ alájàlẹ̀. Ikú mi ìṣò ni àṣàjì ńlọ mẹ́kẹ́ ṣàkúta àṣàjì. Ilẹ̀ yá o! Yé! Gbọ́! Ó ti pẹ́ tó ti jẹrẹ tó bẹ̀rẹ̀ ní jíjẹ. Ọlọ ọbọ lọ́wọ́ mo ti ń jẹ́rú. Balogun ajá ọ̀nà agbólójújà sẹ́rìsẹ́rì òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí òkìdán ó lára láàlọ́ lọ́rùn ó lọ́lọ́rùn lùkọ́ gùsì ajagunà ẹni àná má dégbò Balógun dégbò Balógun jẹ́ ẹni àná má dandan ajagunà dandan ó fọdàn hàn ya pẹrẹpẹrẹ bí aṣọ òkìlẹ̀kílé àtọ́jú olóbì kílé ó rárá gbọ́n fàbí ògiri wọ́n ta lánàá kò mú wọ́n ta ń jẹta kò mú wọ́n ta lónìí kò mú ṣebí wọ́n lọ́mọ obìnrin tí ń pọ̀jọ́ ikú dá. Ohun bàbá ṣe lèmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà pa oúnjẹ bàbá jẹ lèmi náà jẹ. Èmi ló dé ṣebí oko ló ń lọ tó ní òun fẹ́ lọ kágbàdo ságbọ̀n èmi ló ní ẹ tó ń dá rojọ́ lọ. Bí n bá sọ ohun tí mo rí fún ọ ẹnu ó yà ọ́ àní mo rí olúpamọ́ ẹ̀ṣọ́ ọba èyí tó ti sọnù lọ́jọ́ tó ti pẹ́ kódà ó ti darúgbó gbogbo orí rẹ̀ ti funfun nẹ́nẹ́. Irọ́ ni níbo ló ti rí? Ó ṣẹ̀ṣẹ̀ kọjá lára mi sí ni. Jálọ sófo Balógun ajagunà agbólójújà sẹ́rìsẹ́rì òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí òkìdán ó lára láàlọ́ lọ́rùn ó lọ́lọ́rùn lùkọ́ gùsì ajagunà ẹni àná má dégbò Balógun dégbò Balógun jẹ́ ẹni àná má dandan ajagunà dandan ó fọdàn hàn ya pẹrẹpẹrẹ.
ọmọ aráyé kan sára sí pupa ń bẹ́ńbẹ́ ó dúró fún ewu dúdú ń bẹ́ńbẹ́ ó dúró fún ìbànújẹ́ omi rẹ́súrẹ́sú sì ń bẹ́ńbẹ́ tó dúró fún ayọ̀ mo dúpẹ́ lọ́wọ́ orí mi ẹlẹ́dàá mi bómi rẹ́súrẹ́sú ni mo wòyàn láàyò. Aya mi ẹjọ́ ẹnìkan kan kọ́ bí kì í ṣẹjọ́ adániwáyé èyí tó yàn pín orí bá a ṣe wáyé parí láàrin ẹnìkan ìbá kádàrá já ìfẹ́ mi mo dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fi ó sí àjà lọ́dẹ torí tí ò bá sọ́ka kí la fi máa pè lẹ́kọ̀ọ́ bí ò bá sísù kò sí ní táàkì olùpamọ́ mi ojoojúmọ́ ayé mi ní ìsìnkú ọ̀pá ọmọ pé ìwọ ló kò fún mi ní ìyá àti bàbá báyìí. lóòótọ́ bẹ́ẹ̀ kò sí ìyá Elédùà níyà wa ìfẹ́ wọn dalẹ̀. dákun má rọrọ wò. nígbà tí bá ṣe tán tí mo jẹ iṣẹ́ tí Olúwa rán mi láàárọ̀ mọ́ yẹn tán máa jẹ́ kẹ́ mọ̀. jọ kí ni tẹ́gbà ṣé bí tó bá ti jẹ kan tó wà dẹ́ẹ̀dẹ́ àríjẹwé kó tó lè conclude pé òkè tí ò sí mẹ́ẹ̀. so tó o bá tí ì dẹ́sà ọmọ ẹ̀ lẹ̀ dáwọn certain level kan Túnjí o ò tí ì lè conclude ọmọ yẹn gbà. torí Ọlọ́run dìídì mú ọjọ́ kan ó lè dáwọ́ nìkan. Happy birthday to you. And I want to use this medium to tell you that I love you a lot. Oh, damn. And once again, congratulations. Happy birthday to you. Balogun for good 7 days. I don't like to do this. Also, the boyfriend there, Nisa. Ayé ti change, ayé ti yàtọ̀. Abon interest. Because ayé ti yàtọ̀. Ayé gbà kan ni olólùfẹ́ mi ọ̀wọ́n pàtàkì ọ̀rọ̀ mi sí ọ. Listen, can you give me your number? Telephone number. Hold it to. You can come on. Èdè ti parí ni. Mo rí mi pẹ̀lú àwọn obìnrin mi nsìn. Does that automatically mean pé òun flex pẹ̀lú wọn ni? No now. Àwọn tá a jọ ń kẹ́kọ̀ọ́ papọ̀ nìyẹn. We are studying together. Okay. Wọ́n kọ́ mi, èmi náà kọ́ wọn, à ń kọ́ra wa. Really? Yeah. Kí ló tó ronú débẹ̀ yẹn? I'm not trying to break up with you now. I know it's not possible. Sam Dele ò lè bá ṣe orúkọ báyìí. Ṣé ọmọ bá mi lè ṣe jẹ́ sí mi ni? Gbogbo ṣàkárà yẹn àwọn tó ṣe ju tiẹ̀ lọ lánàá. Ice cream láfọ̀rọ̀ wọn ṣe aláwọn ni. Wọ́n fún ẹ ní benefit of doubt. Tí n bá gbé gift fọ́ọ̀rẹ́ mi tó bá fall in love pẹ̀lú ẹ̀ tó bá lọ ṣe yàmàyàmà, wàá gbòòrò gbọ́. Tamidele, you know you have your records. Má lọ lò mí kó já mi kalẹ̀ o. Èmi tí yóò fẹ́. You know you have your records. Mo máa pa ẹ́. Balogun ajá àgùnà agbólójújà sẹ́rìsẹ́rì òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí ògidàn ó lára láàlọ́ lọ́rọ̀ ó lọ́lọ́rọ̀ lùkọ́ kù sí. Ohun ọba bá ṣe lèmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà pa oúnjẹ ọba bá jẹ lèmi náà jẹ omi ọba bá mu lèmi náà mu èmi Balógun mi ò ṣe rí fihàn paramọ́lẹ́ mi kọ̀rọ̀ ìwọ̀sí ẹni bá fọwọ́ padà mi lójú o tiẹ̀ ó ta má kálá tán má bínú tán má sọ́jú pa má hùwà ìtọ́ má fòróyàró má fòróyàró má fòróyàró má fòróyàró akérèkòrò ìwọ gangan ni ta ló tó gbé náà wojú ẹkùn omi atákéré kò ṣeé fi bọ́jú ọbẹ̀ ní kọjá fún ọkùn gbogbo lè mú o. Balógun ajá àgùnà o agbólójújà sẹ́rìsẹ́rì òkì lọ́wọ́ kí lẹ́sẹ̀ bí ògidàn ó lára láàlọ́ lọ́rọ̀ ó lọ́lọ́rọ̀ lùkọ́ gùsì ajá àgùnà ẹni.
ẹni àná má dégbò balógun dégbò banúgbò jẹ́ ẹni àná má dandan ajagun náà dandan ó fọdàn hàn ya pẹrẹpẹrẹ bí aṣọ òkìlèkílé àtọ́jú olóbì kílé ó rárá gbọ́ fàbí ògiri wọ́n ta lánàá kò mú wọ́n ta ń jẹta kò mú wọ́n ta lónìí kò mú ṣèbí wọ́n lọ́mọ obìnrin tí ń pọ̀jọ́ ikú dá. Ohun bàbá ṣe lèmi gan ṣe aṣọ bàbá pa lèmi náà pa oúnjẹ bàbá jẹ lèmi náà jẹ